Hi everyone, welcome to my channel. Ètò àmẹ́ni pé ní mo tẹ àwọn bàbá tá à ń kọ́ fá lọ́wọ́ wọn mo lè gbà kẹ́ ẹ gbéwèé sí sọ́dọ̀ orí náà ni ẹ mọ tẹ́ bá ti pè bẹ́ẹ̀ bá ṣe wí náà lẹ́ẹ̀ mọ wí títí tí ó fi wọ̀ nínú tó bá tún di dọ́kejì ẹ lọ sọ́dọ̀ àwọn àpètọ̀ Ifá tí mo rán lánàá mo fẹ́ tún fà mìíràn o bí bá wí dáa bí ọ̀fẹ́ bí ọ̀dà àáfi níbi tá a bá kù sí wọ́n tún kọ̀rẹ́ tí olúwa rẹ̀ máa ní báyìí ni mo ṣe sọ báyìí mo ṣe sọ títí ṣùgbọ́n nígbà tí bùkátà ń dé tí bùkátà ń dé àwọn arúgbọ́n kọ sílẹ̀ lẹ̀ torí kéèyàn tó gbọ́ yìí kó tó gbé yìí kó má ṣe pé gbogbo ẹ̀ ní ọ̀rá mọ́ ní ọ̀rá lèèyàn ní rántí mọ́ torí àwọn ọmọ kéékèèké tí bá ń bọ̀ tí bá ń pàmò ọkọ̀ fa èyí ò lè máa rí i pé kíní ìwé ìyọ́ lọ́ọ̀rẹ́ wò wé pé jẹ́ lọ́ọ̀rẹ́ wò wé báyìí wò ẹ̀kan títí ṣùgbọ́n àwọn àgbà náà àwọn àgbààgbà mi ìfẹ́ kéèyàn gbéwèé déwájú àwọn ọmọ ní kí ló ń fi yé ṣe nígbà náà ṣùgbọ́n nígbà tó dúró látàrí làwọn nígbà tá a di òmìnira ara wa làwọn ń kọ́ sí rẹ̀ ládìwé kan lọ́tọ̀ là ń kọ́ sí. ọ̀rọ̀ ọ̀run o kọ́lọ̀ ń fa níyè ọ wà lọ́wọ́ iye láìkọ́lẹ̀ tí ó rọrùn láti kọ́ ṣùgbọ́n tí ó bá ṣe wípé ní ẹ̀tọ́ bá níyẹnu dáadáa kò ní rúlẹ̀ kọ́ sí kínní ṣùgbọ́n bọ̀ bá yá náà tí bùkátà bá dé náà yọ kọ́lẹ̀ náà ni kò sí bọ̀ bá yá yọ pàpà kọ́lẹ̀ náà ni yọ wà big note kan tí ó rà ńlá kan tí ó mọ kọ́ sí pé àìmọ̀ ìtọ́gbọ́n tó bá gbàgbé wọ́n lọ rè gbéwèé gbá Ifá báyìí o wọ́n mọ̀ sí kọ́ báyìí jẹ́ lọ rè gbéwèé jẹ́ lọ rè wò ó rọrùn láti kọ́lẹ̀ báyìí tó rójú ti là. àìtí ẹ̀lẹ́gbẹ̀wé déwájú wọn ni wọ́n ní ṣé táwọn sọ ṣé ìwé làwọn ti wò wọ́n náà mọ̀ ṣé bẹ́ẹ̀ orí náà ni wọ́n náà mọ̀ kó sí àbí sáwọn gbèwé ni àwọn pè rárá orí náà lọ́wọ́ máa kó sí ṣùgbọ́n gbà tá a bá dé inú ilé tá a bá dé kọ̀rọ̀ yàrá wọn kankan àwọn àádọ́gbọ́n kọ́ lẹ́lẹ̀ ìta àbárántí àpàdà ọjọ́ kejì lọ́rọ̀ ìbọn pé ìrántí Ifá mi máa ń báyìí ọmọ gbọ́ kí ló ń fi yé ṣe wọ́n lè lọ wọn ní súnmọ́ yìí wọ́n lè mú etí kí wọ́n lọ etí pé kí ló ń fi yé ṣe títí tó fi mọ́ra. Àwọn bàbá wa yẹn sà ṣé orí náà gbogbo wọn ní 256 ní gbogbo odù ṣe ṣé orí ní gbogbo ẹ wà sà. orí ni pátápátá orí ni kódà àwọn ò ní fi kàpé méjì orí ni. àkútẹ̀ ilé takora wọn tí èèyàn bá kí tí ì bá ṣe àásọ fún pé ní kì í ṣodù bá ní odùtọ̀ kì í o tí ẹ bá dáfá lẹ̀ ní ìtàn bá ṣàyọ̀ tí ẹ bá dáfá ní ìṣẹ̀ tàbá dẹ́yàn káwọn ọmọ awo ẹ̀yẹ wá kí fáì tó bá gbẹnu lé tí ì bá ṣodù àásọ fún pé bá ṣe rí pé ní gbogbo ẹ̀ ṣe kínní àásọ pé kì í ṣe odùtọ̀ kì lẹ́ẹ̀kan gbà tálejò bá lọ àwọn àti pé báwo odùtọ̀ kì lẹ́ẹ̀kan odù báyìí ni o ń bọ̀ lọ ti kọ́ ta lọ́kọ́ tó bá lẹ́ni báyìí ni odù báyìí ni odù ti jẹ́ bẹ́ẹ̀ ni èyí báyìí léyìí ayé ìṣẹ̀wá tán sọ́nà tó bá yẹ pé tí ó gbẹ́kọ̀ọ́ ni yóò fara mọ́ tó bá yẹ pé tí ò ní gbẹ́kọ̀ọ́ tí ó pè é bí a ṣe kọ́ mi olówó lábùkù rẹ̀ ni wọ́n mọ̀ kàlá bùkù. ọ̀pẹ̀lẹ̀ ni ètí àmọ́ ń sán tí a máa ń sán tá a máa ń sán n ó fi hàn yín ní n ó bẹ̀ tí a bá tán a máa ń bá ni wọ́n bá Ifá sọ tí a bá fẹ́ ṣàyẹ̀wò ọ̀pẹ̀lẹ̀ làásán
yàtọ̀ fún ike yàtọ̀ fún ike ọ̀pẹ̀lẹ̀ lásán láàmà nàmálẹ̀ láàmà odò tó bá jáde láàfin mọ́. Ìyàtọ̀ ní tó wà ńbẹ̀ ni pé ike Ifá ìtẹ́gbè ní ike èèpọ̀ ni ṣùgbọ́n kì í ṣe èèpọ̀ lásán ó yàtọ̀ fún gbogbo ọ̀pẹ kì í ṣe hu ike gbogbo ọ̀pẹ kọ́ ọ̀pẹ ní tọ́wájọ́pẹ ní ike olójú mẹ́ta wà ńbẹ̀ olójú mẹ́rin olójú márùn olójú mẹ́fà so ọ̀pẹ ní ike nu tí ẹ bá fẹ́ mọ kíní tí ẹ bá fi epo ọ̀pẹ ní ike tí ẹ bá fọ̀ mọ́ ọ̀pẹ ṣá lásán tí ẹ bá fọ ìgbóyin rẹ̀ tí ẹ bá ṣe pọ̀ ẹ rí i pé tí ẹ bá ṣe fi dáná ọbẹ̀ yóò mọ ru ni yóò mọ ru lórí iná ni wọ́n mọ̀ kára àbí káwọn ní àfi káwọn sì yóò ru títí tí èrú paná tí wọ́n bá yẹ iná di rẹ̀ yóò ru paná ni gbogbo epo ní ó kó mbẹ gbogbo ọ̀kẹ́ ní ike ní ó kó mbẹ ní wàá ku èyí tí ì ṣe tara rẹ̀ ike yẹ ìpọ̀ ni olójú mẹ́rin márùn mẹ́fà olójú mẹ́ta ọ̀tún. Babaláwo tí a bá fẹ́ ṣe ọdún Ifá lọ́dún ike ni làádàá ike làá kò lọ́wọ́ làá ṣàdúrà sí lórí ọmọ lórí aya lórí ẹbí lórí ará làádàá tábà ti ń da làá tẹ̀ bá máa ń da làá máa tẹ̀ tí o tún dé odò tí ó fi jáde ṣùgbọ́n ike wọn ò ṣe é kúrì máa dá fún gbogbo àwọn èèyàn tó bá wá láfi máa lu ọ̀pẹ̀lẹ̀ lọ́yà gbé ṣùgbọ́n tó bá wọ́n náà àwọn míì tó bá rìn káàkiri ó lè pé ike lòun fẹ́ dá o àádá fún àádá tó á ní ike lòun fẹ́ dá àádá ike fún ṣùgbọ́n ọ̀pẹ̀lẹ̀ lọ́yà jù irú ìgbà tẹ́ ẹ dé àti dá pẹ̀lẹ̀ tán àti ṣe dáṣọ àti kí pátákì àti lọ ike kò yá sí bẹ́ẹ̀ àlèmọ́tì kò lórí rẹ wákàtí méjì mẹ́ta orí rẹ là wà kátó kì kátó ṣe wákàtó ẹ̀ ó lè tó wákàtí mẹ́ta mẹ́rin ṣùgbọ́n pẹ̀lẹ́ kò gbà láàrin ọgbọ̀n ṣẹ́jú àti parí gbogbo ẹ̀. oògùn babaláwo máa ń ṣoògùn àwúre wọ́n máa ń ṣe àṣẹta kí apá ayọ́ má ṣe lè káyàn àwúre kéèyàn fi lè máa rí ṣe babaláwo ṣe wọ́n ṣe lẹ́yìn tí ẹ bá dá fátá tí ẹ bá rú ọtá tí ìkan bá rújú bóyá ayé ń dà láàmú ni bóyá kankan ní tọ́wá ní òun fẹ́ dáfá tọ́ba dáfá fún pé àwọn àkífá fún pé tọ́ba wá rè ọ̀ ṣe kẹ́bà kọ́ lé ní ìṣẹ́gun tọ́ba ṣe ètùtù tán wọ́n wá lè pe ní kí wá ní tó wọ́n máa lò àwọn wà tí wọ́n máa lò fún pé ó dà kúrò àṣekẹ́bà ìfọ́ lọ́nà ìdíye báyìí ó sì máa lọ rèé lọ agbára ọlọ́run sì jẹ́ kí gbogbo ẹ̀ yóò ṣe dáadáa.